الحمد لله رب العالمين سورة أفبر لين سورة التين الله الله تودا بوبونكا wa fe soro to je pe ninu awon to da ni tu fi mbura se gbogbo awon to lo fi mbura yi se won to Muhammad sallallahu alaihi wasallam Olorunbura pelu oke Obura pelu orun Obura pelu rawo Obura pelu na obura pelu omi se gbogbo awon eleyi to Muhammad sallallahu alaihi wasallam ni eni ti olorun ni gbogbo yin e ma sadua fun emi furara mi ti mo da en se adua fun ata malaika o wa ni gbogbo yin na e parapo e ma sadua fun kawa ni eni ti olorun ni ka ma parapo sadua fun pe olare o to bere nkan lodo olorun sallallahu alaihi wasallam ero dada o sallallahu alaihi wasallam tori eyan le ma ro kan mi ngba mi ko ma ye ka wa gbe la ka ye wa pada ka joko pe ah eni yi olorun lo da kini di to fi koko so wi pe ohun ata malaika won sadua fun eyi bi o ti e wi nkan mi mo bi o pase pe ka mo se fun o ye ka ti mo wi pe ẹni tí ọlọ́run ọba àti àwọn mọ̀láíkà ń sàdúrà fún bí ká ní ọmọ ṣe ó tún wáá pàṣẹ pété bá fẹ́ ṣe o kó mọ̀ jẹ́ ẹ̀kan gbogbo tẹ́ fi kú láyé ni ẹ máa ṣe ká wá nírú ẹni o ká wá ní ọlá rẹ̀ wọn àgbọ̀dọ̀ fi béèrè nǹkan lọ́wọ́ ọlọ́run erí pípé wo ní bẹ́ẹ̀ bí irú yẹn káwa nípa pé gbogbo ọ̀rọ̀ wọ́n ń sọ sí ànábì lẹ́nu ànábì òwi ẹ̀yìn rí ẹnìkan tí ó jí ọ̀jọ̀gbọ́n
ti o wa ni gbogbo yin e ma fo la mi toro abayin ri ani ke den gbogbo yin e gboro mo ma sadua fun mi lagbeju we ru joba ilu Eko yin nisin file zebe zebe ti e tin en to bo loju to bo mu gbata de le tun ma lo le ma bo gbogbo wa la ma ru ibasepo tin be laarin Alhaji Ibrahim Bola Tinubu pelu ijoba tin be nbe yi Muhammad Raji Fasola kin ko wa sele ka wa ni opportunity ati meni kanu won won lo se nkan bayi be ni kilo de wa se pe mo fe lagbaja be yin governor Fasola lo wi be fun ni po fi ola Tinubu be oro ye ti pari abi governor Tinubu na lo so pe Fola governor Fasola be oro pari aye ni yun ka ma wa so to lohun nigba tan ba tin lo wo ola nigba mi eyele ti biru ko won ni se kan ripo mo fi ya re be o omo ti mo fi ya re be to lo won ni gbo omo buruku ni wallahi emi ni n soro oda bi mo ti e to be wo la asepo ti n be laarin mi pelu ya re to ba jo mo ri omi mo bo loju e ni mo fi baba re be o omo to ba ni kini je baba eleri ibu omo ni Allah awe edani yi nwo kama wa so olohun adeda oni gbogbo yin o e ma semi sugbon ba je pe ngba ti awon kan se nti mo ni wo ma se ka fara ara awon ki won ti kokko ma tuba ki won wa lo ba nabi kan nabi o ba won ka nabi wa ba won fenu si oro ni ba ti le to be gbogbo olu aye ni won n kelu Quran ni won tu sugbon Olorun fun yo ba ni bi won se gbe oro joko amen ti fi ye ni Olorun wi ni pe wa law anna ati kenin jo ni Olorun e koko jo yin ma arsalna min rasulin illa li yuta'a bi idhni gbogbo jise ta a tori kini kan ran won se aran won si ka le ba tele won ni awon le tele dodo wa e le da wa ma arsalna min rasulin illa li yuta'a bi idnillah gbogbo ojise ta ran si yin lojise Olorun aran won a ni won se lodo yin aran won si yin ke le tele won leri gbogbo nte ba se pelu yode mi Olorun ma je ri on be mo o awon ta yin o le ba tun o le ba pe kini se wiwe lana ti won repeat e pada ayi ba won soro won asi awon te ma le le ba awon lawon ti n gbo wa asi agbo agbo down one set pe allo in gbo wa asi lowo Olorun wa ni law annahum
to ba je wi pe daju daju awon ede eniyan isola mu anfusa won nigba ti won bora won si jauka ki won pada wa ko wa ba wa nabi ko so pe ki won pada wa ba hun emi ni won se eh le se ti o da fun mi ko fe tu ba ko mo bo wa do mi o gbe enikan leyin wa ni o ma ni baba tani wo leyin yin o pe ni suru e ma a ni suru o nto nto gbe mi agbalagba nde mo ti ba wi nto le se fun mo ti se fun Olorun wa ni law annahum to ba je pe gbogbo awon ede eniyan won yi if zolamu anfusa won nigba ti won bora won si jauka ki won mo la won wa ba mi ki won wa ba wo alquran ni o suratul nisa ni o aya 64 aya 64 na te ke njo ni yin o alquran ori ke lo ori ke ta Bakara Ali Imran Fatiha Fatiha Bakara Ali Imran Nisa Al-Qur'ani urike ni aya ogota ati merin aya kum Allah e ko le o eni ba ni be ko e wa ni ko fun yin ni di ti Olorun fi ni igba de bora yin si e pada wa ba mi to fi ni ki won koko wa ba wo annabi bibang takpele ni ni abitabuku walau annahum olon koko o koko se dan dan koni e koko ji oye yin wa ma arsalina min rasulin anira awon ogise kan se ni gbogbo ta ranse illa li yutaa afi ki gbogbo awon eyin o le ba tele bi ithini la pelu yode mi olohun e to ba ni yo se rire yo tele won ẹni tí yóò da eriri ò bá sí lọ́dọ̀ rẹ̀ kò ní tẹ̀lé wọn ó wá ní wà láwọ anahun tó bá wá jẹ́ pé àwọn ẹ̀dẹ́ ènìyàn wọ̀nyí izolamu anfusahun nígbà tí wọ́n ṣàbòsí fèrè ara wọn jauka kí wọ́n mọ̀ pé ẹni tá a bá fẹ́ tiẹ̀ tó fẹ́ tẹ̀ ẹni láàrín sí ni kí wọ́n wá bá ọ wáyé sẹ́gifárùlá kí wọ́n ti máa sọ fún ọ pé àwọn ti túbá àwọn se ń tí ò da àwọn túbá wáyé tẹ́gí fọ́lọ́dà homo rọ̀ṣúlù káànábì fúnra ara rẹ̀ kó wá bá wọn fẹnu sí i kó ní ò bá wọn tọrọ àforíjì lọ́dọ̀ ọlọ́run ọlọ́ni la wàláhì mo búra ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n rà àforíjì kí ni wọ́n ń dúó dé ṣé ẹ fẹ́ kọ́ ló sọ fún pé gbogbo yín ẹ máa lè bá nẹ́bì kó mọ sàdúrà fún yín ọlọ́run ní bẹ́ẹ̀ bí ó ṣe wínú gbogbo ẹni tó bá jẹ́ pé ẹni tí ọlọ́run ní kó kéré rèé ó pé kò dá kéré ó lé ná tẹ́ bá ní orí rẹ̀ pé tẹ́ bá ní ó tún lé ẹ̀sà fún eré èé lé ilẹ̀yẹ wíkíwì ni ó mọ wí ṣùgbọ́n tẹ́bá lẹ́rìí rẹ pé ọ̀gá ẹ̀yìn inú pé alhamdulilah ṣùgbọ́n kódà ó tún lé eré èé lé bí ọlọ́run wá ní kéré èèyàn ó pé tọ́lọ́run wí yí hun kí lẹ́fẹ́ kó tún wí torí ẹ̀ ìbúra mi lọ́lọ́run fẹ́ búra ara tó fi so léyìí o ẹ tó wá wo ọlọ́run ó búra pẹ̀lú gbogbo ń tẹ́ rò pé bóyá nǹkan ńláńlá bóyá nípa pé òkè tóbi bóyá òṣùpá tóbi bóyá òrùn ó tún wá búra ní pẹ̀lú tíìnì èso ẹ̀gbọ́n nǹkan. À ń gbọ́ yín bọ̀. Wà tíìnì ọlọ́run ni mo fi èso tíìnì èso bí ọmọ àgbàdo lórí o ọlọ́ni mi búra kí ló fà á tẹ búra
inte ibura ni pe in benu tin wulo fa we de niyan ni jije Allahu akbar zaitun ona kere bi o ma gbadun lo na ri ko to dabidu ke ke lo na rogorogorogoro bayi ni Olorun tun fo na bura eso ni e o bura pelu orun se be pe orun to bi en ri lo en ri bo o bura pelu rawo o bura pelu osupa o bura pelu oke o tu wa ni le ni oda e ma wo gbogbo yi mo mo bura pelu urugbin kekeke watini Olorun lo bura pelu igi re ko seso ti o ba sigi wasaituni ati saituni Olorun lo fi yimbura wa turisi oke turisi na oke ni yin ti turi meji ni nbe turisi na nbe to je sinai turi li eman nbe turi sina oni oke biti anabi musa titi ngboro olohun turi li eman ni oke biti anabi ti mbolon soro anabi isa o lo si bi eri oke ni oni ti sele o sele no fi gboro olohun sugbon turi li eman ni awon sufi ni won mo na daina wo min jare bi turi li aymani ke turi ti benge o ke na ni sugba ke se okuta o o ka je pe mo ma ni turi si na mbembe sugba o ke ti ta na bi mo sa nu na daina wo bi jani bi turi li aymani eyi ne kan ni oye mi wa karabuna unajiyan ti anabi musa oto turi meji ni nbe turi si na nbe turi li eman ni nbe allahu akbar eni ba de loye na ko mo tu ba se wu allah ko se buru nbe e se gba pe turi meji ni nbe e se gba pe turi si na ko ni turi li eman ni uruko re yatoto aye re yatoto ikan bengbangba ikan benkoko toro lo na ni o wale awalu wale ahiru o ni wa zahiru o ni wale batinu turi sina al azahiru turi li imani al batinu wa turi sini Olorun bura pelu tini o si bura pelu zaitun o bura pelu turi sina o bura pelu athal baladil amini ilu maka zal baladil amini ilu ti ilu maka ngba to lo fi ilu maka bura ki lo lo ngbo olohun fe ka o pe wa si akiyesi nkan pipo iba pe afa to ba lo ngo se ki gbogbo oro kokoko ko ye yan gbagba yo fe de ni ta ju loko afa to ja afa olohun to wa ni oro kala gbogbo awon oro kana masituran to wa ti mahajuba makituma to wa lo nfesi fusara ki o le ba yenya iku ni o gbe yen awon to ba pa si ni won wa le janna tori e afa pa julo sufi ko gboro je ki oro o gbeun koja nti o ni ko wahala bawon eyan Allah tori e a ni tori pe sura yi ona mata lo pin si ikan be to je ti alu bidaya ikan be to je ti alu wisa ikan be to je alu nihaya ayakumullah
ni sura yi walakin al-yawm natawaqqaf ala li ali bidaya li anana min hal bidaya ayyakum Allah arrafana Allah iyyahu laqad khalaqna al-insana fi ahsan takwim katolombe yan e ma gbagbe nta to re soro yi e ma ba won dasa pe won e fola na bi bi ore nkan o bi gba te yan danu bi olon ni awon te ba si ni be ko e je ki won ma wi nso titi ni gba ti won o pada so pe awon wi be mo awon ti won si tira wi pe alistighathatu birrasuli kufurun o wa nu tira awon lukan ke ma daruko ti won se ni kan bi ogbon odun nigba ti wahala de ti o bere si pa yan nilu won won le koyan ni jami awon mo ti won ni iforuko anabi toro kan pe kefiri ni won se ni tira ti mo ka bayi tira to nje fatul majid e ka lo fe ro loje anabi lo ta lo ma wo ta lo me ni obi o afa to ko nigba na lohun to ko jade adawo ti ba n wo fe so gbugbu adawo to sele si won ni to si inu awon asiri islam nu oporopo ti won gbe fun ite gbe danihun kaluku n pada abo wa sabama afẹ ni o ba du o leri enikan le gbije olohun se a wa ni anabi lo de olohun ni sugbọn bi won ba da anabi nje wo mo olohun Allahu akbar wa hadha al balad al amin at yina a ni je koro ilu maka toni lu to je lu fokan bale ati tu fun yin pe lu maka ni so ade tun tu fun yin pe ilu to lohun ba n to ka si igbaya yin ni gbogbo eni ti keta ba nbe la nigbaya re ti e ku laye jojumo ni o ma lu gun hypertension Allahu akbar ko sin to le se wa hadha al badal amin okan tiketa o simbe to du lodo olohun o na nbe nu okan to to bura se ngbe ti ogun olohun oba ti o wulo fun yin se won da fun ni capsule te ma sun te ba fun lo ga patatan se bi ka le ba sun ni te ba sun wakati marun ara yin o tun balẹ o wa ni ma je mo ni pe ma binu o ma se kini ma ba yan ja o kini fa binu mo fe yi mo fe yi ko ju be lo to ba ti du le du ni pe eleyi mo fe mo gbodo ri eleyi ti mo fe hypertension mo de ni ta ni yin eku laye mo logun ni ati gba to ba pada se ri pe gbogbo n to ba wa todo olohun oba to de di mo on to ba fe di mo turu olohun on to ba fe di mo turu olohun ok ni ko le ba laye afi ki ki to ko nu e Allahu akbar inta ban bi to ban ban ka lu ko de yo de be hotel lo san hotel lo ru ko ni ki ani ti e o fe ko ga o ma ga bo lo ban ni o ga eni to de fe ko da fun ti o si nu eto olohun pe yo da fun to tori eto teni ti wo fe to gbe nkan elomi fun eyi ngo ni kan ti bi o ma ni nbo mi eni to si gbe fun koni lo koni janfani e wala wala ko ra yin si elomi fo wa ara re ba si ara re je o ba li ara re je
o boju ara je o beyin ara je bi pe lagbaja ni mo fe ko da fuju lagbaja lo ahon yakisi mun rahmat rabbika iwo lo abolo npin kan se bi ipin olorun oba kan lo je ki eni ti ori mu wa nbe yan se bo lagbara ko gbe bomi o lagbara ko olorun o da bomi o lagbara ki won bi nbomi gbogbo eni olorun ba ti gbe wa sodo re iti gbogbo to fi ma se oju si olorun ba lara re oni ko ma se lo fi ni ni wahala sugbon lagbaja mo fe ko da fuju lagbaja lo ah ah ahum yaqsimuna rahmatar rabbika yaqsimuna rahmatar rabbika nanu qasamna bainahum ma'ishatuhum fi ayat dunya wa fi olorun ni laye mi ni mo npin alikiyama na mi ni mo npin wa rafa'na ba'dakum fawqa mo si gbera yin jura yin lo emi mo da yin aye yin mo fi yin jura yin lo eni to ba ni ko saju lo laye o wa laye o wa laye o ni o saju lo o wa laye fasola ni awon moto bi arusi ona kotopo ta la bi atu bi aru te bo den pe bi arti o ni ona kotopo ta la le yi o bo ti joba ni o ma je won bo nbe o iyoku ye ma pe ko wa ni le be jo bi wa le yi ni governor fasola ni yan o ni pile ete ko ni yan o alo alo to be ti e ba fe ki ogun lilo yin je ri gbogbo ti won pika kiri ogun hypertension yan won o pe nkankan won fin logun orun ni eni ti o fin logun hypertension o le ni to fin logun to gba keta ku nu okan yin ko so gun hypertension iyonu si n tolo n se olugun hypertension binu re ba n baje oje ko mo baje lodo olorun ni pe nkan yin mo fe o ni ma compare pe se bi ko se ti lagbaja be se un nkan mi na se lagbaja ti o se wo ẹyin ọlọ́ni ṣe ẹ ṣe àwọn wọ̀nwọ̀n yẹn àwọn kìíní wọ̀n yẹkìsì múnà rahamata ṣe àwọn ni wọn ò máa bá ọlọ́run pín ẹni tó yẹ kó ga ẹni tó yẹ kó ga ọlọ́ni nánú kàsámúná bẹ́ẹ̀ náhùn màáyísàtàhùn ìtìkálukú òjẹ tí ó mú mo ti fi tìkálukú sí i láàkó tó dáyé wọ́rọ̀ fáánà bàdàhùn fọkà bàdìn mo si fira yin jura yin mo fi yin jura yin lo eni o ba lohun ni teri ba faju lo yo jiya allah li yattakhiz ba'dakum ba'dan sukhriyan la ilaha illallah muhammadur rasulullah gbogbo ogun alqur'ani lo wa lo fi je pe ogun meji ni nbe nu qur'ani ogun ti wo san tara oto ogun wo san ti emi oto ogun wòsàn tẹ̀mí o ní àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó so ẹ̀dá papọ̀ mọ́ lọ́hùn allahu akbar allahu akbar ó búra pẹ̀lú olùmọ́ka tí pọ́lọ́gùn ò ní wọbẹ̀ nigbati awon ara be ti won fe se nkan to ntakwa nabi ti won pe ogun fe wo be taraja o won pada pe a ki lo le mu won ata ban le yi ki lo le mu a pa yan won ana won pada won afa pada wa joko pe pe eleyi ye o atodo wa ni ngo gbodo to bo be loju ju be lo ẹyin gbogbo ẹgbẹ yẹn maka tẹlẹ tẹlẹ inú ta pé wọn ń pa yẹn ń sa odi wọn ti gbogbo kini kan ṣùgbọ́n nígbà tí o fa confidence
to fe sele ti gbogbo awon aye ti o ye ki eni ti e se ran ode ti won ji ode be olorun bere si ti se won ni sense ya tarajun Allahu akbar eleyi ilu emi ni ta ba daruko emi okan kene kan gbogbo e ikankan na ni aye ti ko kan ba wa la fi se nje oruko e nafusu ona ni kolibu kolibu ona ni ruhu ruhu ona ni sirru sirru ona ni ifau ya'lamu sirra wa akafa bi to pari si niyan Allah subay kekana ni bi won ba ti nbo ipon kan e mo ri mi ti o dagbe ta kokolo bo ba tun gbiyan gbo ba tun bo yi na o tun to dagbe to ke lo to ba tun bo yi na to ba fi ale bo de bi sirri afa o le ma se se anybody remember that we na lo na ma go for mu Allah subhan nafsu ona ni kalibu kalibu ona ni ruhu ruhu ona ni sirru sirru ona ni akhafa awon le marun niyan to je bi pe bi o ba fe ma so wo to wo to gbogbo to ba fe lo to ba fe mo nipa olomi to ti bere niyan gbogbo awa nsi lohun a nse kini kan o koko gbiyanju ko ku ni nafusu to ba ku nafusu o bo se kalibu kalibu ye ni dada le ma po ju aida lo sugbon aida o wa o le se dada ma ko je pe aida kan to ba se ko tun su ko ba gbogbo e je bo ba ti wa laye ja ku o nbe yen to n bo si roho order ni ti oni le ma soro ti mo ma da pada se o lenu tori ko to so o ti mo pe awon ti won ko le pe awon eyan meji won be legbe re oluko meji ngba do ba ti fe so o ti ri awon eyan bo si ri won o mo won o rorun lati ri amalaika meji tin ko nkan o yorun lati ri sugbon bi o ba ti e wa ri o ni imani si won o ni le mo so woro woro o si ni le se nti o da fun yan afi to ba ga sise Allahu akbar ati se wa si oja ati je ki won ri wa si yan lara eni tin se oni problem aye la wa ile aye le asise ni ẹ̀dá lè ṣàṣìṣe bí ẹ̀dá ntọ́lọ̀ fi ń jọ́lọ̀ nìyẹn ṣùgbọ́n gbogbo àmọ́ mọ̀ ṣe láyìdá tí ìwọ ní kò dá kí wọ́n ṣe fún yàn tí ìwọ wá ráyè ṣe nígbà tọ́lọ̀ bá fẹ́ jẹ ń yà sójú àwọn yẹn náà ní ìjẹ́lu ẹ̀ ń yà ọgbà tí ò dá kú lọ́wọ́ wọn wọ́n dànù ìwọ́ wá he oni si ni o da o se wa si won fi le oni tete o da won fi le ka ba de nje o da won fi le gbogbo nkan ti o da won fi le awon wa mu nto da da ni iti won da re ti o da wa he isi olo soro je sugbon ẹ máa bẹ lọ́hún kọ́lọ́hún kó fi yín sínú àwọn tí ó gbé oríṣiríṣi ọ̀rọ̀ lọ́nà àwọn èèyàn tí ó wàá jòkó pé ọ̀dẹ́ntà wíyí yìí èwo ló dáa ìlú mẹ́ka ọlọ́nà ìbúra ìgbà àyà tẹnìkọ̀ọ̀kan yín náà adé náà nàìjíríà ni
emi mo da yin mo de foju ona meji han yin daada ni aida ni Allahu akbar la akonde khalaqina linsana fi awon awo le yin ri to ni wa laju laye awon to ni ni Allah awon to ni ni wahala won poju pa julo to ba ti wa je pe eni to ri pe oni lona ti o da gbogbo nko pada si pile o da ko mo ni yo gbianju ko ko owo bi won ti sese ko ma ko to mo se eyan fi jibiti bere owo ko mo ni problem gbogbo ndo ba fe se laye okoko gboro jiya ni die ibe lo ti mu nto mo lo laye laye sumo pa yan oji nke ni kan o fi bere ti e ko sa buru bi ko ma da asiko ti o kan ri o bale ko da ni baje o de si wo to ni aya yi no sura yi ni o Olorun lo mura pelu okan ti onikeeta okan ti onikeeta te ba bimo gbogbo awon omo yi ni e ma sadua ko da fun papo ko gbodo jade lenu e pe ko da fun lagbejeju lagbeje lo eni o ti se lohun omo ni problem tori o ti di adua fe nikan o de pe fe lomi iya ati baba o gbodo mama sadua fo ma to bi ni dada sugbon pe olorun je ko da fulagbajeju lagbaja lo ahum yaqsimuna rahmata rabbika wala ho baba mi pin Allah o le ba mi pin nkan ipin emi kan lo je ki wo jade lodo iya ati baba to ti jade yan oni kan lo wa laye ẹni tí wọ́n pè kan tó tó wá fẹ́ mọ pin tó bá ìpín kan ló gbé wọ dúró bí tó wà ọ tó máa wá pin nǹkan lẹ́yìn èmi tí mo pin wọ ṣé bẹ́ẹ̀ mi mo pin wọ síbẹ̀ yẹn tí n bá pin ọ síbi tí wọ́n ti sin lọ́n kọ́ tí n bá pin ọ sí àárín àwọn tí yóò mọ̀ pọ́ lọ ń bẹ tí mo pin ọ sí àárín àwọn tí ń jẹ̀yàn mo sì máma mo pin ẹ sí àárín àwọn tí ọmọ wọn mo sọ fún pé báyìí ọlọ́run ọba kan bẹ báyìí ló fẹ́ báyìí ló fẹ́ mo dẹ̀ fún ọ́nà akáyè pẹ̀lú pín ìpìlẹ̀ yẹn ìwọ́ tó máa wá pín nǹkan mi. Allahu akbar. Allahu akbar. Ẹ̀dá lè ṣe ẹ̀dá lérí ẹni tí wọ́n bá pín nǹkan fún ti ìbá ṣe dá pé wọ́n ọlọ́run kì í báyìí pé lágbájá ló ní bí lágbájá ṣe ní ní bóun ni ìbá ṣe dá tó èyí ń dá ṣé wọ́n ọlọ́run á pín nǹkan fún ọmọ àlè ńgbà míì ọ̀dájú tí ò ní mọ̀ pé èèyàn ṣe dáadáa wọ́n ọlọ́run ó sì rí n báyìí pé wọ́n lẹ́nìkan kì í bá ṣe pé lágbájá lọ sí pé lágbájá sọ pé ọ̀rọ̀ mi ò ní rí báyìí èyí ń sì dá o n fi ìfẹ́ rẹ hàn sọ́lọ́nù aburú òsínbi yìí hùn ṣé àwa dání sí à ń rí àwọn tó ní tí ò fọ́lọ́hún a sì ní àwọn àmì tí ń bẹ tó yẹ kí wọ́n ní tí wọ́n ò ní àpéwọ́ ọlọ́hún irú tó ṣe fún alábáyọ́ bá ṣe é fún gbogbo nǹkan bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣe á ti rí i ṣe àṣẹ lọ́hún ó yàtọ̀ sí pé lágbájá ni kò sí fún jù lágbájá lọ ọtí kọjá àlà. ìrìntẹ́bíìr nàánú kọsámúná báyìí hàn tẹ̀lọ́kọ́ hakọ́ wàbẹ̀lẹ̀ hakin nazal lẹ́sàmá yahweh fata mina azimi la wàlámà fàtàyàwó máa bẹ̀lẹ̀ kàṣà
لا ولا ما فات يوم بالقصا اجو كون واتا فيتا لو اوان تا لو نا اوان كتب الادب بابا بوسي بيان اني توترا يمالي ني حياكم الله انكو كام سومي اي باتنسن بنيتي وا سيبينو كانيتي سيبي بينو نجي بي بينو نتي وا sebi bi keta ni tin wa ko sibi ti tin wa ko si kap oga kapsu te le lo to ma minimum si an ko kini je oni ke gbarajo olohun e se ni gbarajo olohun e wo baba si wa adam ya allah taala me ba ni ki wo ka gbogbo oye ti lati baba ni se laye olohun to da lo mo ye inu to se le ti o ti jade si nbe nle disin sugbon ko fe ku onwo mo nipin nu gbogbo sele aye ko to ku laye wa ni ka gba foluwa ni simi ka gba foluwa ni simi kadara ewa wo ye de olohun oba ti won ha jumula yan ti won si makewu to ti ba ni ene kan be ni se wo kan be ro ti o le ku lai lai ti wa da mu be nbe nipa pe oro yan ya ta jaddadu ali ayam ta ta jaddadu ali ayam awon oju aye o ma soro ya di tutun e wo gbo ti ra to ye me lo ma kewu kadara ose kola iwa kawa holo oda gbogbo ite ke yi se e de marka se lekewu se wada mu dele yin wa ko yin itbi da yuma wali yolo niyan be ba wa gila ro te pada se ri oro yan o lo re fun yin ju ku ni kelu kapsu me wa la ro lo tori kabsu to ba disa na emi to pada sinu agidi e lolo fi ni ko dia fulaha man saka eni ti oni lo alo tun logun man saka won di wasafu alaka meji laaro meji lo se ma meji lale sugbon to ba le lo merin ko run lo le ba po si ni اذا سي كايسر غاديبان حاسدان ترجو بابا جي بلو بينو ابي بلو كيتا او تو لوغو مي او ا بارسي بي واسيون كابسود بابو كابسود دي بيين كابسو حسيني كابسو مانا اوني كغبا فولوا ني سيمي kagba folo anesebe kadara ose kola egba kagba folo anesebe ewowo ke to lu kapsu tebo e koko lu yi laaro tori o ba ti ji boya ni ti o koko danu bi olo pade وهذا البلد الامين لوت لوتي وجلو فيا بالي ولا جلو مكه سمون غتا را مكه اف ما سنكان اه بي مو غورو تابان لي نغات مو في ما فنو كنبي الله ولا وي تابان بو النبي ني سو مو يتا بام مكه النبي ني ايفي النبي ني اجي مو تابان bi ba ti wa han se awon kan pe awon kan be ti fara nabi won ni kini eyin ye kokoko ku nbe iban ni kokoko le yin ku o sallallahu alaihi wasallam la akoni lakina li insana fi ahsani takwi arawani bi e ba mo yara yin asonjo ni
bi yene ko kan ba wo bukata to lo nda sin kiyan pe ko ye ki mo se yi ko ye ki mo se yi ko ya ti gbo a ti gbo a ti gbo e gbagbe ya ti gbo e duro ni pe to ori mi bi mo se mo ba ba duro ni pe ya ti gbo a ti gbo e se nti o ye ke se eni to ye ki eran lowo yo pada ma wa buyin bi e ba wa wo bukata to lo nda fe ni kokan ko si ona ti awon ekan awon eda ti won royin fun yin pe ruwo nbe te ni fe lo to ba ko wo pe ta ba ni oni ribe to ba ri bayi nko awon yoruba ana albaraka Allahu akbar won ni awon ibara kokan ko se ma gbo ko se ma lo uru eni won ni bi omo ba fe ro bi won ni ran ti omo eni to se o oh aboro yin owulo beto oni lo lo yi o ana ti o meni to se o turu gbogbo en tejo pare lohun gbogbo won ko ni won obi da be se bi woda yi o opolopo antu ku ara be opolopo eyan bi o ba ni eni ta le ni ko yewu se nkan o le ni to ro na mi ti o gba san o fo o la foju da o le yawo bibu ka ta ba nbe ti o ba lona du o ma be lohun ba je ki won bu o ngba yan e bu yan ni o fa gba adua bo ba le yawo ni owo adojuti owo to fe ya ti o ni ona bi to gba san bí ẹ bá bọ ọpẹ ọhún ni ọ eléyìí tí wọn ń wúyàn àdúrà ni ó máa jẹ fún ọ tọ ìbá sáhun tó pọ lọgọba ni ó fún ọ ẹnlá ń sọ fẹ́ yìí obìnrin ìyẹn nìkan fẹ́ kí nìkan wọ́n máa sọ kò yẹ kí má bàa dá ewo la yẹ ń bẹ bí ọba bá dédé yìí bàbá nígbà mi ò ní dá ó rẹ̀ wo ní bẹ́ẹ̀ aṣọ tí ń bá wọn dá tẹ ń yẹwò dá aṣọ tẹ ń yẹwò rà ẹlòmí ò fẹ́ lò rẹ yóò lọ yaṣọ rẹ rẹ yọ pé lílọlọlọ yìí ó tí ì dà sí o kèé kọ́pá nu mọ́tò o sọ́ọ́rí tó kó bára rẹ ọ̀ọ́sẹ̀ wọ̀nyí tó yàtọ̀ fún ti gbogbo wọn kí gbogbo èèyàn ó rí ká màláìkì ọmọ sọ fọlọ́n pé arábìnrin yìí yìí ti ẹnìkan ló yàtọ̀ ọlọ́run sànú ẹ ẹ̀yin ọmọ pé àwọn màláìkà tí ẹ̀dá ń lò wọ́n fẹ́ràn ẹ̀dá tí ń sin lọ́run ju ìjìyà àti bàbá lọ ọwọ́ lè yaṣọ aláṣọ ọyá gèlè ń gèlè nǹkan dà sí ọlẹ yago bọlọ fẹtọ ni wọn gbago lọ àìgbà fọdù wà nìyẹn kíni bẹ́ẹ̀ bí a sọ òwe tá a bá lẹ́nu àwọn àyà wa ni pé aṣọ ni wọ́n wọ̀ ọ́ wòran aṣọ bí ẹ̀yin mẹ́wàá bá wọrú kan náà tí wọ́n rí wọ́n padà wo tèmi náà pé eléyìí nìkan ni ìrora sọ orú tiwọn tó bá jáse olówó ńlá ni wọn mọ pé kò wọ wọn lè ní òfẹ rà tó bá jáse wọlé kékeré ni wọn ni ọlọmọsá gbàdúrà tiẹ náà ọwọ àdìpọ̀ lè bá rí pé ẹ̀dọ́gba wọn ń sin olówó aṣọ ọ̀sì tí kúrò láyé bẹ́ẹ̀ mi máa tún fẹ́ ṣe ọ̀tú lọ rà náà torí ò níhìn owó àdìgbà tèmi kò sówó lọ́wọ́ rẹ ṣùgbọ́n gbà tí lágbájá ọwọ́ náà wá sí
gbà fọlọ́run. Ọ̀gá sọ̀rọ̀ wọ̀nyí wáìtì. Èyàn bá wọ títí mi aṣọ. Bọ̀ bá wọ wáìsì tójú olówó fẹ́rẹ́. Tọ́ sì sọ tọ́ gbà láyọ̀nù fún ẹ tọ́ Dávid àtọ́jọ́ kínní kan. Wọ́n kọ́kọ́ pè ọ́ jòkó kó tó pẹ̀lú mi. Torí wáìtì yẹn sọ tí wọ́n mọ̀ sọ pé àwọn léèsì yàtọ̀ 1000 kínní kan ni. Wọ́n yẹ pé gíní ní ya kínní kan. Tọ́ bá fẹ́ ní Mélónià wáìtì lónìí. Owó tẹ́ fi tọ́jú ọmọ yín tẹ́ lò ẹ wà mọ̀ lórí àti gbọ́ bọ́lọ̀ ń bá fẹ́ kọ́ wà nù jọ yóò fi ọ sínú ìjọ. Mádàmú ẹ̀ o ní wọ́n fi ṣe tí obìnrin míì ibi títí lọ pa títí ò ti ra sọ̀ra lẹ́nìí kó jẹ́ pé òun fẹ́ràn rẹ̀ lọ introduce èdè sọ́kùnrin pé ọ̀rẹ́ mi tó jókòó lọ́rùn yẹn ìyá ń jẹ́ sífù ẹ̀bà mi tọ́jú ẹ̀. I know I can see. Let her see me. O ti ta niyan. O ti ta. Kaluku yin e pada seri aya yi ki okan yin na ko wa nu okan to nbo ninu Olorun okan ti o ni keta. O fi bura. Ìlú fọkànbalẹ̀ ẹlẹni maka ni igba aya ni ọkàn ni ìtumọ̀ bí mọ́kànlá lóní lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n mọ kéwégu ti wá lọ. Ọlọ́run anítọ̀ wàhálà wo lẹwà kóra yín sí nígbà tí wọ́n ń bara rẹ lérí ẹ̀dẹ́ ènìyàn ǹjẹ́ wọ́n tún ń lérò pé ẹnìkan ń bẹ lérílẹ̀ ayé tó lápẹ́lẹ́ lọ́dọ̀ èmi ọlọ́run bá juwọ́ lọ. Tí àpẹ́lẹ́ èrè ó bá kú tí ó bá dínkù ọ́ kú lẹ́dẹ̀ ènìyàn. Allahu akbar. Ó ní òfin ṣeéṣe kí ẹnìkan ó máa lo ohun tí ń bẹ lára ẹ̀dá fún kinní kan tí ń wá nípa àtayé. Ọ ń lo nǹkan lára ẹ̀dá fún tó ń wá láyé. Kí ló fẹ́ mú lára ẹ̀dá? Tọ́ọ̀fì ṣe nǹkan tí wọ́n máa wá lò. Wọ́n ń jò nǹkan kan fún lára ẹ̀dá pé kọ́ fi mú nǹkan kan. Ọ ń jẹ́ yẹn nìyẹn. Àtúhìbú náà á ń takùlà. Láàmú àhíhì mẹ́yì tàfà kàrí tuutu. Ọlọ́ni èmi mo máa ma dá ẹ̀dá fi àhásáde tẹ̀kíwìm. Pé ẹ̀dá tí mo dá tí ò lábùkù nínú rínrìn nínú káwòyàn nínú ọwọ́ rẹ̀ márùn-ún ni oní tó indikéètì sí. Ojú rẹ̀ méjì ni oní tó ní tùmọ̀ sí lọ́dọ̀ èmi ọlọ́run. Ìka ẹsẹ̀ rẹ̀ mẹ́wàá tọwọ́ mẹ́wàá tó jogún òní ogun rákàtà ń kí lójúmọ́ nínú òrùn. Gbogbo tí ń bẹ lára wa ilà tí ń bẹ nínú ọwọ́ wa méjìlélógún lọ́wọ́ ọ̀tún ọgọ́rin àtọkan lọ́wọ́ òsì ó jẹ́ 99 names of Allah ọ̀dà tó rẹ́nìkan tó tún jù ẹ lọ. Ó dẹ̀ fọ lójú méjì etí méjì. Ó ní nǹkan tó dí tó bá mu nítorí èmi ọlọ́run gbogbo tó jẹ́ méjì méjì. Ayé èèyàn àrìjànú ayé ọ̀run iná àrìjànà iná omi oòrùn òṣùpá ọkùnrin obìnrin elérire elériburú tálákà olówó gbogbo nǹkan ọlọ́run ṣe ní méjì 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 lára àwọn ẹ̀dá. Wọ́n tún wá rìn nǹkan tó tún wúlò jù ẹ lọ nílé ayé.
الله أكبر تابت وابو تبجي بتاتي سيتو تساوه فوا وما كوني بوكو كوكا تيمبلارا بوكو يتيمبلارا لوني ستنسي بوكو تيمبلارا بوكو تيمبلاري اونيي ايتو جسان تيري تيري اونيي ايتو جاكو كورو تيو بورو كومبا اونيي ايتي مبا نينو كوكورو مبا مبا ايتيو ايتا ما ياما مبا مبا اوان كوكورو benu e ti o le ku nbe oniye awon kokoro to je alejo ti da mu eje ti nbe nbe onikan ni won logun fun ni oku akokoro kan nbe ti o le ku nbe Allahu akbar laqad khalaqna al-insana fi ahsani olodi mi mo dade niyan leri itolera won igbegunra won duduro to daaju gbogbo nti mo da lo Allahu akbar malaika nbe pelu wa se er pe malaika nduo ti wa ni bi e ba si ni ima ko ma kenu tirani kan lo nba fe ke ko de ma tu ba se wu bi wa lati eniyan se a malaika tin so wa won nduo ti wa ni abi won wa pelu ara wa ti won ba bo pelu wa ribo ni won wa se malaika gbogbo malaika ti ka ruku ba ti gila ro yo ma lo le won abi bo ni ti malaika ti nbala ni nere ko kan ba lo nu le bo ni won ni ka se sun to run obi o laarin papa ti eran ko si ni gbodo debe wa bu eje malaika yen o duro ti oni abi nbala ara re Allah Allahu akbar قد خلقنا الانسان في احسن تقويم اوان صوفي اوان فتيرا لني ايان ني وان غنده ني وان ماكه ووكي اوجو ري فون او في مانتي جوجو won ke ti re fe o man ti je be be won ke owo be won ke enu be won ke se o fi wa di eni ti o ni rorun fun lati fi gbogbo ta wi se ti o da Allah Allahu akbar laqad khalaqna al-insana fi ahsani taqwimin eyin mo daju gbogbo ti mo da o de mu jale loke ان ولقد كرمنا بني ادم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير اي ماجي وني بن بي اورو تي اولون اوبا ددبورا سي بي ولقد والله قد كرمنا بني ادم فرارا من مقوم ما نبي ادم ل عملناهم في البر والبحر مو في وان جوغا نني اوكي اودان mo to fi wa joga nu omi o mi ni pe bo ba denu to ba pe nbe o re ni to mo nbe Allah la ilaha illa Allah baba to bo si yiun imo mi ni se gbogbo oku ti won ba sin sinu sare sinu sare ni nwa oku to kunu omi ti won reyan sin se ro pe nu ayun lo wa inu omi ni o ti pade eku atijo Allahu akbar kini e be so ni po oro Olorun gbogbo ti e dawo mo kinkini lo je nu mo Olorun Allahu akbar Olorun la nwi yi Allah ma utitum min al-ilm illa Allah ni gbogbo fari yin nkan ko se dawo yin bimbi ni bayi ni mbere wo yin Allah Olorun la nso ro yi Allahu akbar awon ti Olorun ba fi ta jali na won awon ni jijo na jore fun torí náà yóò ní jó wọn
sẹbi ti n jọyàn nínú náà sẹba sẹni iná ti ń jọ ẹnìkan ẹnìkan tó bọ kò jọ sẹbi àṣẹ tí yóò jẹ kí tíná fi ń jọyàn lẹni yẹn mà ni yóò jẹ ojú òun ó fẹ́ lẹ́yìn níyì ń fẹ́ lómi náà nìkan mi. Allahu akbar. Ṣé bá ti dẹ́ni ẹnìkan ṣoṣo tó ti wà nínú omi fún dídí ọgbọ̀n ọjọ́ nínú búdó òkun tí ò rí èèyàn yọ tí ò dẹ̀ kú? Allah. Kò sì tẹ̀rí. La ilaha illallah. Bàbá ni àwọn ọ̀rọ̀ yóò mọ ọ̀rọ̀ máa fa ọ̀rọ̀ lọ ni. Ọ̀rọ̀ máa fa ọ̀rọ̀ lọ ṣùgbọ́n yìí ń dá gbogbo yín padà ẹ má gbára lé. Ànábì nìkan ni kẹ́ ẹ gbára lẹ́. Sallallahu alayhi wa sallam. Torí ọ̀dọ́ rẹ̀ lẹ́gbà wọ àfin ńlá. Kábà wàá wí ẹni tó yẹ pé ó tẹ̀lé kọmíṣánná. Lẹ́yìn ìgbà tí kọmíṣánná ti gba àṣẹ pé tọba fẹ́ mú ìyàwó ìgbà báyìí. DIG. Àbí DIG. Allahu akbar. Táyé nìyẹn. Báwo la yóò ṣe wá ní dìbò Muhammad? Sallallahu alayhi wa sallam. Kọ́ni ọlọ́kẹ́ ló dá gbogbo wa. Níbi tí ìrònú ń gbé àwòlómí lọ yẹn ẹ má fọ ẹ lọ ẹ̀dẹ́kun. Ẹ̀dẹ́kun ọlọ́nkọjá báwọn. Ọlọ́nkọjá bẹ́ẹ̀. Allahu akbar. Ọlọ́run wá ní lakadi kalakidan insana fi ha nísìnyí bẹ́ẹ̀ ṣe wà yí o ẹni ó bá jẹ́ pé bá a ṣe wà yí ló wà kò sẹ́ni tí inú tó lọ́wọ́ bá dá kò sẹ́ni tó lápẹ́rẹ́ jù ú lọ. Allah. Ṣùgbọ́n tó ń mà. Rọ̀dàdínà ò àṣẹfàlà sáfìlẹ̀. Ìtumọ̀ mẹ́sàn-án ní bẹ́ẹ̀bẹ́lẹ̀. Allah. Ti gbangba rẹ o jẹ mẹta tinu rẹ o jẹ marun mẹjọ thumma radadi now as inta da to da yi ọlọrun gbo ba pẹ gbogbo yo pada si ba ti se da bo se wa tele tete ni won fa omo kekere ko to le rin bí ọmọ nìyẹn bá dẹgbà títí tó bá darúgbó títí wọn padà mọ fún ọmọ ẹtẹ náà ni. Allahu akbar. La ilaha illallah. Fún mi àdàdé náà o. Àṣefàlà sáfìlẹ̀. Wọ́n máa ń nu ọmọ kékeré lóúnjẹ ni kó tó mọ oúnjẹ tí wọ́n máa bù díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ bá pẹ́ láyé wọ́n padà máa nu lóúnjẹ ni. Allah. Ọmọ kékeré kè é mọ pé mo fẹ́ yàgbẹ́ bẹ́ẹ̀ yẹn bá dàgbàlagbà pípọ̀ kò ní mọ̀gbà tí ó yàgbẹ́. Rọ̀dàdínà ò àṣefàlàṣà fìlẹ̀. Ọmọ kékeré tó bá fẹ́ fún lẹ́ran a ti kọ́kọ́ jẹ yóò kúná ká tó fi sí lẹ́nu bẹ́ẹ̀ yẹn bá dàgbàlagbà yìí pọ̀ eyín rẹ̀ ò ní lè jẹran mọ́. Fún mara dàdé náà àṣefàlà sáfìlẹ̀. Allahu akbar. Ẹ máa mú lọ bẹ́ẹ̀. Allah. Ẹ máa mú lọ bẹ́ẹ̀. Náà amẹyọ̀kan ló tayé kámú ẹyọ̀kan ló tà lẹ́kẹ̀ẹ́ mọ̀. Ọlọ́wà ní gbogbo ohun tó dáa tí ń tutù tí ń wù ọ́ láyé gbogbo nǹkan yìí ọlọ́ni bí ọba wá fi gbogbo ẹ̀sìn lọ́hùn nígbà tí ọba kú radadnau àṣefàlà sáfìlínà ọ wà rẹ̀ wánú ẹni tí ó mọ wá dínkù títí yóò fi wá di yẹpẹ. Allah. A kíáfù láàrin yẹn náà. Ale kí a fọ ká má fi fẹ́ẹ́rí sí i
ko kan je careful ko ma je very careful bi oba wa lo gugu ara yi laye ti o fi esin olohun oba sesan folohun o fara re si lohun nigbati oba ku to bande o ni pada nde to bi o ti misuse opportunity asare taki wi mi yi o ni nde bayen mo Allah so do you Allah akbar ati ke awon qur'an ko ja ayakum Allah eniti o wa ni ahsanu takwi to fi ku be o ku pelu owo atese oju gbogbo nkan won gbe sinu sare sugbon gbogbo nti olorun ba ni ko lo fun ko fi sin lohun ko fi sin dada igba to ba ku ti o ba nde omi ni olowo a wo difference ibeyan 99 oro ni bembe pe eyan ku o fe nde o ni enikan o fi le so pe en to ba ku ona bayi ni o gba nde sugbon eni ona ti e da ba ti le gba nde ti e ba ti se wi pe ba se wa yi ni orisi ona ogorun di eyo kan lo likely ko gba nde Allah tori ikokan yo wa leri letter kokan ti ara re o ma ka ta malaika ori lara e ti yo fi ma bi ama malaika pe lima shahidatu alaina iwo to wa pelu mi kiloto tun je ri gbe mi ani ah anta kana lo la zeta ka kula sip olohun oba to ni ki gbogbo nko ma soro lo fun mi loro so tori ara ni o ma soro nigba yen khalaqnakum fi ahsani takwimin suma thumma thumma atfir ba'id leyin opolopo opportunity teni o ba lo nlokulo ti o ba fi je wi pe oro re je si pe yo pada sibomi ti idajo re o gba ko pada nde ni asan takwimi ma o ti aya koko ti o ba nde o le je pe ona mewa lo ni ko gba nde ti o de mo mo pe mi na ni awon ariyan jile pipo awon kan ti le nbe pipo so wey is it da ole isese kokoko jade ni aworan eda ti o leje gbogbo ti wo le je ti o rin leri le isese ko lo yi lopolopo sumo gbogbo leyi sumo ni tori pe awon jase won yan ko ese nta le tele lo wawo si sumo yan yo ma sise leri intikali kokan ni igbo ba pada lo yi to ba pe to bo nbe to ba jade o tun le gbara jade ni eda mi ti je pe ko ni fese rin le to ba dupe ti o ba jade o le pada jade ni giti o hunle ba ni o ma wa di ti o lo fi je wi pe gbogbo igi ta ba ri leri iduo igi yen ko lo bere aye ikankan lo je kigi yen o wa sibe Allah o kankan lo so di igi yen awon igi mi nbe to je pe yo je giti awon eda olohun tun wo le ma wa ndo le ma wa nbe leri boya bi eye ni boya kini igi mi si nbe ti o de pe ngba ti nbe o kanra nkan ko ni si lori e yo le le weleri sugbon bo se wa yen o si tun wulo pa julo igi ti en ba pe si bi ile gbogbo na ba nse ni o ma gbo awon adajo merin kan nbe nbe ti o se fenu kan
ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn agi tí wọ́n ń bẹ lóko ni yóò ní ìgbà tí ó wà ń bẹ̀ dà kí wọ́n tó gé, ṣùgbọ́n ìgbà tí ń bẹ ní kí lóko yẹn igi tó léwé lérí ni orúkọ mi ni wọ́n ń pè é, tí wọ́n bá gé àti ìgbà tí wọ́n bá ti lè gé wọn à ní pè ní igi yẹn mọ́, wọ́n máa pè ní gẹdú òǹkàn yẹn náà ni. Nígbà tí wọ́n bá gbé wálé tí wọ́n bá gbé sómi tí wọ́n bá là á wọn ò ní pè ní gẹdú mọ́, wọ́n máa pè ní pákó. Tó bá tún pẹ́ tí àwọn káfíńtà bá rà á tí wọ́n bá fi ṣe kí wọ́n máa pè ní bẹ́ẹ̀dì, wọ́n máa pè ní sẹ́ bí o ṣe máa wá lọ àràdádá wà sí fàlà sàfìlín yóò padà wá dígì dáná ó padà máa tún wọná yẹn. Allah tuma rodadina ho asifala safili. Kakan tilẹ̀kùn mọ́ bí díẹ̀. Ó rọrùn kéèyàn fi àlẹ́jẹ́ náà han àwọn èèyàn tẹ́lẹ̀ wọ́n bá pé, kéèyàn ó dẹ̀ fi iná han àwọn èèyàn tẹ́lẹ̀ wọ́n bá pé. Ìrìnàjò ẹ̀dẹ́ olópin. Bá a ṣe wá wí yìí, àwọn ikhtilafu ahwali, ikhtilafu ahkam yóò máa ṣẹlẹ̀. Ìtawí yìí, àwọn tí ó máa di kòkòrò, ó lè di kòkòrò tí ó padà jáde nínú ilé ẹni tó ti ṣàbùrú sí, tí ẹni yóò ní ẹlọ́bùbọ̀tò ẹ̀bùn wọn gbogbo ẹ̀ tí wọ́n dáná sun, mẹ́tí dáná sun ni, ó kàn kú mẹ́yìn tó padà torí ìjìyà lọ́wọ́ ni, àfìgbà tí ìyá àti bẹ̀rẹ̀ bá tó kó tó fún bọ́ síbò mi. Ọlọ́mọ pàrọ̀ àwọ̀ ni. Ó ní tá a ké ní nǹkan bí ọdún méje nígbà tá a wà ń ta nbẹ̀ yẹn, nígbà tá a ń ké tá a kékeré nùbẹ́ bẹ́ẹ̀ ní sọ́dọ̀tù àǹbíyá ìbí kékeré kan ni. Tí a fi ń sọ nípa wípé inú ìwé ti ànábì Dáúdà, ọlọ́ni máa ń tẹ́jà bára aláàmàsáàkì ni, wá ìní àṣàrùtù húyẹ́ ọmọlẹ̀ kìyámátì àlùsúrẹ́tì ìdàrẹ́tì yàtà òun náà ṣùgbọ́n àkìdámì hìn. Ọlọ́ni ẹni gbogbo ẹni tó bá lu tálákà ń lòkulò, ó láfi ń bá gbogbo àwọn ìjọba yìí sọ̀rọ̀, gbogbo àwọn olówó eré dídá ń bá wọn sọ̀rọ̀. Èèyàn ń lo ẹni tí ọlọ́run bá fi sí kápẹ́ ẹni pé ká jọ gé, èèyàn ń lò ó nílò pé bí ó bá kú kó kú, bí ó bá yè kó yè. Lẹ́yìn ìgbà tí ẹ tún wá lò wọ́n nílò pé bí ó bá kú fẹ́ kú kó kú, ó bá fẹ́ yè kó yè, tí wọn ò kú tí wọ́n yè tẹ́ padà lé wọn, ẹ tún wá fún wọn ní owó ẹ̀tọ́ wọn. Ẹ wá gbọ́, ẹ má lémi ni mo dájọ́, ọlọ́run ló dájọ́ wípé kúlù máa ń tẹ̀jẹ́ bára aláàmọ̀sáàkì ni. Ọlọ́run ní gbogbo ẹni tó bá lo ìgbéraga lérí ẹni tó jẹ́ pé èmi ni mò fún tó jẹ́ tálákà tèmi, gbogbo orú wọn àṣàrùtù hóyọ́ ọmọlẹ̀ kìyámátì ń kó gbogbo wọn jù lálẹ́ kìyámà aláṣúrẹ́tì zárátì, ọlọ́run ní kòkòrò wíwìnwí ni wọ́n dà. Mo dẹ́ ń jẹ àfa àtọ́wá níbẹ̀ kọ́ èmi gbogbo wíbẹ̀, gbogbo iye àwọn tí owó àwọn pẹ̀sẹ̀ ní àǹbẹ̀lẹ̀ wọn tí wọn ò fún wọn yẹn bí ẹ bá kú bẹ́ẹ̀, gbogbo wọn kòkòrò ni wọn ó dà. Kò sí bí wọ́n lọ Mọ́kà nígbà ẹgbẹ̀rún, jẹ́ máa lọ Kúdùsì nígbà àádọ́rùn-ún, ẹ lọ́hùn ní ìgbà afikẹ́ fún wọn lọ́wọ́ wọn. Èmi kí mo wí bẹ́ẹ̀, ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Tó bá dẹ̀ dọ̀la káàrẹ́ǹtì ó béèrè ká wá sọ fún yín inú sẹ̀búrá tọ́lọ̀ fún Dáúdà ni. Ànábì nìkan kọ́ lóhùn bí ti ń bọ̀ nìyẹn, sùnátà lẹ́la tí kọ́ dìkan láti mi ń kọ́bùlù wálà ń tagi lẹ́la sùnátì láì. Tàbí dìlan lẹ́la tagi lẹ́la sùnátì láì tàwílà.
man tajabbar ala masakini Allah ni gbogbo eni o ba lo ipo leri alaini temi Olorun fa inni daju daju emi Olorun asartuhu ngoko gbogbo ru wonjo yawmal qiyamati ni ojo al qiyama ala surati dharra ni awona kokoro winwinwin yata uhu nasu awon eyan o ma wa te won mele bi akidam pelu gigise won Allah musale nje to ba fa de be ko nigbati awon individual kini ti won lowo ti won joga lese ti won donate owo ti won fa won laini eyin te wa jejo ba to je pe orun ni gbogbo talaka nbe te to wa daju o da ba fi se saye ta le ro pe yo lo aka u de ba ni o seri gbogbo kura tan tun antu ni ti oni da ti oni daro ye le ni alquran ni jinu ju be lo alquran ni ese tan fi internet ike thumma atfal ba'id ba'da duhur ba'da sinin radadinahum asfara safili eni o ba ti le ku ti o ba ti le dide ti o ba ti le nde lade niyan o bere si dinu be ni o ma di ti ke huwa de kuntum turaba Allah la ilaha illa Allah illa alladhina amanu wa amilu salihan Allah ni afi awon to ba jo lugbagbo ododo to de sin lohun to de niwa fala ajran ghayr mamnun awon yi oni gbogbo nta se fun won a ni gba ku lowo won oju ti o lo laye na ni lo lare kiyama Allah yo kan da si ni Allahu akbar fama imnisu madda Allahu sultanakum gbogbo ta owo wa ina la lo lare kiyama sugbon yo da ke pe omo alijanna o pe iko owo re wa je mewa marun ina ni gbogbo tin be lara wa yi ta ba nde waju Olorun ba si nde na ni sugbon yo da ju bayi lo ko to ni ri bayi awo yi de o ni ri bayi a de wa je awo kan soso e gbo nkan tabane ka bare se ma so npo oro jile nto je ki dudu o wa ki dudu kirikiri o wa dudu so gane kan to je o wa imamini yiun sugma tabande lan je bo wa gbogbo ma le janna won o dide lawona nabi ni gbogbo ma na won o nde ni aworan ibilisu ni e gbo nkan wakawaiban atraba ojo ori kana se gbogbo oni gbogbo awon obirin ojo ori kana won oni thumma radadnahu asfala safi ila alladhina amanu afendo bajo lugbagbo ododo wa amilu salihati o gbo lohun gbo o de sise re lahu ajrun ghayr mamnun gbogbo nta mu fun wa ni gba ku eye foju laye ko foju lale kiyama wade al wale de pe man kana fi asidun ya lo ko fi kanu awon do ba ya foju lo ba de olohun ni te ba foju laye yo foju lale kiyama e kanu awon eyan la to ja fa bi lo do ngo fe da ko en ko ma dasa ko ma won so pe o ba lo ba da bi pe ki lo won se wahala si o won ori olaye wo tun ri olale kiyama ah nabi ni
ẹni ó fọlójú láyé ò fọlójú ṣe bí ìwọ̀lọ̀ lọ sí máa sí ṣe bí ìwọ̀lọ̀ ọmọ alukurani lérí ọdẹ mọ ohun ẹni tí wọn pè lé ẹni tó fọjú ẹni tí afọjú lẹni tí ò mọ lọhùn tí ò sí lọhùn. torí bẹ́ẹ̀ ajiru ni ghayru mamnun ghayru makitu ọ̀rẹ́ ọlọ́hun dáadáa ọlọ́hun ọba tí èyí tán ti wòye gbà lọ́wọ́ èèyàn ọlọ́wọ́ nípa máa yọ káfí fún kápẹ́ bíi bíi dì í kí ni kẹta ní pọ́ ọ sí tẹ́ǹkì ọ̀nìrọ̀ ìrọ̀ wo náà tó pọ́ ọ sọ tí ò dá ní pọ́ ẹ sí kí ni wọ́n tó pọ́ ọfíìsì náà tí ò dá kí ni kan náà tí wọ́n fi ń pè ọ̀rọ̀ fàmá yọ káfí fún kápẹ́ bíi dì í kí ni kan tí wọ́n sọ pọ́ ọ gbé kí ni kan náà alaysa allahu bi ahkamil hakimin bi kaluku baba so nto wi so fun pe ologun oba lo bo lu ki ke bo lo dadaju agba allah lo majoda allahu akbar sura yi woni ti abake dele kaza kwe bala wanahanu ala dhalika min ashahidi sugbon gbogbo nkan lawon afa akadiso diro woni baba kede na kaso pe bala wanahanu ala dhalika bi wala ngoba awo wujun de se wi o allah so pa nabi poro nta nabi wi ya wa gba be allah sugbon wa afa kan baba kede ba ne wanahanu ala wa se pe bidia ni oni kí ló tó wọ kọ sí wọn ni bolówà ní kuraani tọ ago kan ti fẹ́ lu sura tí ó wà lẹ́yìn eléyìí ó fàjàgbọ́n díẹ̀ torí sura tó lè alákìnnú ni láàkì ló mú eléyìí wá tura dúlí áàdì ọlọ́run bá wa dá gbogbo ọ̀tá wa padà bá wọn sọ wá kẹrẹ sí èbúté ẹ̀. ami wà bá ṣiṣẹ́ dídí ìnira tí báyìí tá a fà á títí tí fi kú sínú ẹ̀ kó máa jẹ́ ti gbogbo àwọn ọ̀tá yín. ami wà kọ́ àárín wà zọlẹ̀. wà kárí kí ọmọdé ó máa gùn wọ́n mọ́lẹ̀. ami kágbàlagbà ó gùn wọ́n mọ́lẹ̀. ami kẹrù ó gùn wọ́n mọ́lẹ̀. ami kájà ó gùn wọ́n mọ́lẹ̀. ami kẹlẹ́dẹ̀ ó gùn wọ́n mọ́lẹ̀. ami bá ṣe ṣe dédé wá kárẹ̀ wá sọ́lẹ̀. wà bá ṣe ṣe dédé wá kárẹ̀ wá sọ́lẹ̀. ẹ gbogbo jẹ́ báyìí kẹ́ fún ṣùgbọ́n níjọ pẹ̀lú ògùn ọlọ́run wá síyan yóò ti jáde ẹ̀fìdá ọ̀tún dákì sí lérí. torí ibi tí ọ̀rọ̀ ayé ń lọ yìí talafẹ́mà talafẹ́mà tó jẹ́ tẹni wọ́n ní amánisẹ́ ni wọ́n lẹ́kàn wọ́n ní apẹ̀ wọ́n ní afẹ́yẹ amánisẹ́ ni wọ́n ní àwọn kan àṣẹyìn bá ní ìdárò gbogbo wọn náà lájọ ń gbé àmọ́ wọn ṣùgbọ́n bá ọba ti jí láàárọ̀ sátẹ pé bí akíyà ṣe é ẹ̀dọ́kẹ́ni. ẹ̀ á fàánà rẹ̀ ní kàlẹ́ ẹ̀ ẹ̀ kò lè jọba wà á sì máa rí ra ọbẹ̀ wà á sì ra rí ha wà á sì mí ní àṣẹ mi kẹ̀bí rẹ̀ ní ajá turandole aade alaga ibate wabase shedide wakare wadol ala wala muhammad sallallahu alaihi wasallam gbogbo eni to duro pe bola de kokan yin o gbe gba kolon ko je ke gbe gba bi to da loju e amin allahumma amin allahumma amin gbogbo ẹni tí ń bẹ ní kọ̀rọ̀ tí ń dúró lórí pé kí ni ìrọ̀ máa jẹ́ ti yí kọ́lọ́hún ó dáná padà sí rí ẹ̀. allahumma amin
Allahumma amin. O gbedo fe ba le se je Olorun ba le se ti e je. Amin. Eni to fe ka buru o se ye ka buru o se. Amin. Wi akiyese. Ya wa no re na gale ta do ko le jaba wa asima re rabbe wa asira re a wa isimin azime kabere na aja toradole ade ala ghaibate wa ba azejede wa qare hada kolo wala sura yi ipinle ko ta wa yi kolo n ko jo bo bo kaluku ni lami governor tin bembe yi ni jodi campaign to kokko se leri television awa mefa la wa nule njo na padwa padoro yan to wa ni ko ni baje o mu ni okun ti wole awon oluwa me njo na boya ji mu aji mu tala wa ati abdul rashid ati aji e wa nbe mu ni kampe o simo awa mefa la wa nle lale ejo na ti won se wa debate mo tu pari ona ni won wa e la niyan daada e gbi aniyan daada oni funi ni daada se eyin fi emi robbery jolori gbogbo ẹni tó rọ́ọ̀bù àwọn ẹ̀dá ọlọ́run wọ́lọ̀ ló dá wọn ọdún mẹ́ta fẹ́ lò láyé ẹ̀wọ̀wọ̀ bó ti ẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe àwọn míì ní àwọn èèyàn lára ṣùgbọ́n ń gbò bá yá á padà rí pé ó dé ni a dẹ̀ ti bá wọn sọ gbogbo yí àwọn tó bá yẹ kí wọ́n ṣe dáadáa fún kó ṣe dáadáa fún wọn àìsàfà ìjọba àìdẹ́sọ̀tà ìjọba àìsùsèlú àfáà ni wa àwọn náà mọ̀ pé àfáà ni wa. Gbogbo ọmọdé tẹ bá sì fúnjọba yìí tó bá pe àwọn èèyàn tó bá fi síwájú wọn tí wọn bá rí kó da wọn sábà máa tẹ̀lé ẹ wọ́wọ́ bàbá wa fẹ́ sàdúà ọlá ìpínlẹ̀ èkó yìí láwọn fi sàdúà fún ìpínlẹ̀ tó kù kìí ṣe pé ìpínlẹ̀ kan láwọn fi sàdúà fún ìpínlẹ̀ èkó ọ̀rọ̀ pé mo wà ń lẹ̀ yìí kọ́ ń gbọ́ bó ti dáyé mi kì í dá sí ní tí ò bá dáa èkó ò ní bàjẹ́ tẹ́ bẹ̀rẹ̀ mo wà ní chicago oṣù mẹ́bi oṣù mélòó nísìnyí mo ti ń bá wútúbà lọ ló bá wọlé ó wà lè jòkó lẹ́yìn ẹ kọ́kọ́ wo oru quality yẹn ọ̀pọ̀lọpọ̀ gbèsè ayé rẹ̀ chicago ló ti lò ó ó dẹ̀ popular wọ́n mọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ wá lọ sí amẹ́ríkà tó wọ́ sí chicago náà níjọ́ yẹn kò dúró dúró kí wọ́n máa kéré pé kéré kan ó wá lè mú ti wá ní èkó ò ní kárùkù wá ń wẹ̀yìn ló wájú kó wájú ẹ wọ́wọ́ àníyàn rẹ ní jẹ́ kéèyàn orí nǹkan ṣe a dẹ̀ sọ fún wọn gbogbo tí wọ́n bá ti fẹ́ ṣe tí ó da wuyewuye lẹ̀ lérí ọ̀rọ̀ ẹ̀sìn kí wọ́n kọ́kọ́ pe àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtẹlẹ́sìn kejì kájọ jòkó kájọ sọ ọ́ wọ́n á gbọ́dọ̀ gbé kinní kan jáde nígbà tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ orí jáde bá a ti kéré kúnkúlù yìí náà wọ́n pè wá ṣùgbọ́n ń gbàtà débẹ̀ ń jọ náà lọ́hùn gbogbo àwọn ẹlẹ́sìn kejì wọ́n pọ̀ àwọn tó dẹ̀ jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n nú àwọn àfáà mùsùlùmí náà pọ̀ ń bẹ̀ mo sì pe àwọn ọ̀jọ̀gbọ́n bíi márùn ẹ̀jẹ̀ bọ́ta ọ̀rọ̀ owó orí ni wọ́n gbé dé yìí ẹni ká kọ́kọ́ ka sákúlà
tí wọ́n gbogbo tí wọ́n mú fún wa a sì ká a sì rí pé méjì péré ló ní ìdì èyí tí a kọ́kọ́ rò pé a dúró o ni pé gbàdá sọ pé ọ̀rọ̀ donation wọ́kùnrin yìí kó wọ́n jù mí má lọ ya àwọn ọ̀gá rẹ̀ mo wá ní ẹ̀wọ̀ eléyìí ṣe bàbá lọ bí kò mọ́tò bá gbowó àpò àtúmọ̀sánwó orí lérí ẹ̀ ẹ béèrè o bí ẹ bá donate owó fún wa tá a fẹ́ kọ́ ní ọlọ́run á tún yọ owó orí inú ẹ̀ gbàtí gómìnà òdẹ̀ sí mẹ́gbàá tá a fi ń béèrè yẹn tá a fi ní dìbẹ́tì nígbà tó dé tó fún dáhùn rẹ̀ ó ní àwọn ọ̀rọ̀ yẹn bó ṣe wà nínú òfin nù ni sùmọ́rọ́ wọn ò tún ṣe ó láìkìlẹ̀ kọ́ o kí wọ́n tún ṣe ni o ó nìkan gbàdá wá tún dárúkọ àwọn ìmọ̀mú wọn fẹ́ ẹ má fà á lọ ibi tó yé èmi sí ni wípé bí irú bọ́lá mákì àbí sífẹ́ẹ̀tì àbẹ́ nìkan tó bá fún mi ní 1,000,000 pé kí n jù sápò tí ó ànáǹsì ojú ìjọba ò le tó ìkànnù gbogbo owó tí ìbáàsì máa rí 10,000,000 lójúmọ́ tí wọn bá ti ní wọn dáṣẹ́ lẹ̀ tí n bá ti dáṣẹ́ lẹ̀ pẹ̀lú owó òun èmi ń bẹ ní ìmọ̀mù lọ́tọ̀ mo ti tún di ọ̀gá iléeṣẹ́ mi iléeṣẹ́ yóò máa sanwó orí ẹ jẹ́ kó yé wa ẹ má wù lẹ̀ jẹ́ ká pọ́fẹ́tà gbẹ̀rámẹ́sì ọlọ́mọdé ẹjẹ́ ó dáa fún òun náà fọ̀rọ̀ sí lẹ́nu nígbà tí wọ́n ti yóò dẹ̀ fèsì bó ṣe rí gan-an nìyẹn wọn ò ní kí gbogbo márásí ó máa sanwó orí wọn ò ní kí ìmọ̀mù ó sanwó orí wọn ò ní kí làdáni ó sanwó orí ṣùgbọ́n ìmọ̀mù tó bá ti lè dalẹ̀ sẹ́lẹ̀ iléeṣẹ́ ìmọ̀mù ni ó sanwó orí wọn ò béèrè owó lọ́wọ́ ìmọ̀mù ìmọ̀mù di méjì nu ìmọ̀mù ti kírun ìmọ̀mù iléeṣẹ́ ó di méjì a sì ṣe é ó sì lọ bẹ́ẹ̀ kódà gbogbo àwọn afárale kú gbogbo ẹkọ ni mo sanwó orí yín gbogbo ẹni pẹ̀sẹ̀ kó ìgbìmọ̀ ni wọ́n ní id card ọ̀rọ̀ pé where are you going kìlọ̀ kò sẹlẹ̀ sáwọn afárale kú citizen kìíní nìyẹn lagosia nìyẹn so bí wọ́n ti wá ṣe náà gbogbo òfin tí wọ́n bá tún fẹ́ ṣe tí ó ta bá ẹlẹ́sìn kìíní ẹlẹ́sìn kejì kí wọ́n tún pèpè bẹ́ẹ̀ tá a bá ti fẹ̀ kan yanjú ẹ̀ tó dẹ̀ wà nú àkọọ́lẹ̀ péjọ báyìí àsemítì ni wọ́n ti kọ́ọ́lẹ̀ ẹnìkan ò lédè kó wáyé torí pé tí ò bá da nígbà kó tó sáyìn ẹ̀ ó tó da ìtì jẹ́ pé ìjọba elétí gbárùn yé ìjọba tó súnra rẹ̀ máràlú nìyẹn bíjọba kan bá lòun jẹ́ wíligẹ́ǹsì wọ́n sa orúkọ ọlọ́run lé lérí ẹwòrú tíjọba yìí ń ṣe ẹwòrú tíjọba àpínlẹ̀ èkó yìí ń ṣe dó gbogbo àti ẹwò nǹkan wọn ó mọ nira ṣùgbọ́n a gbà pé pẹ̀lú àdúrà tá a ṣe ọlọ́run a compensate ti kálukú ìjọba náà sì fún kálukú náà ní ẹ̀tọ́ rẹ̀ lẹ́yìn tó bá yẹ dẹ́sì wẹ́ gbogbo tẹ́ bá fẹ́ gbà nǹkan ẹ mọ̀ lẹ́ rí fà bẹ́ẹ̀ nìkan bá fẹ́ gbàbí kan fún yín kò ná yín ní wàhálà kó jẹ́ pé ọ̀ríjínà ìtẹ́ ẹ̀fẹsẹ̀ ló wà lọ́wọ́ yín ẹ má jẹ́ wọ́n ṣe kangaroo kíní kan fún yín ẹ má jẹ́ wọ́n ṣe rìsíìtì tí ò da fún yín torí bí bá mú rìsíìtì tí ò da lọ́wọ́ tí ń kílẹ̀mù nǹkan tó yẹ pé rìsíìtì tí ò da ló wà lọ́mọ owó ọmọ rẹ̀ tó bá kú ò láyé wọ́n lé ọmọ rẹ̀ kó ń bi nǹkan ẹ̀ bó ti wù kí òdodo kó gbà yẹn wàhálà tó bó bá ti lè gbà á ọlágbára nìyẹn ní báwọn dé ṣe politics ṣùgbọ́n nípa rínrìn káàkiri àgbáyé mọ òfin àgbáyé agbìyànjú díẹ̀ kò sí ìlú tí a ní àwọn tó pàtàkì nínú ìjọba lọ́dọ̀ láwọn tí
won mo nipa ijoba okere a gbeyanju die ijoba ti awa wa nu eyi on ka be lokolo mo se fun se jale amen ti e ba ti e wa ri gbogbo awon nkan ti won ba se inu yin o dun pe awon awon olaju la ko si di nkan nge to lan ti da mi lemi o ti fara ma yebo ande o ba ma joko le ewo ni ande ande gbogbo gba bi la ruba wa ya ni aya ni no aba ba soro gidi ki wo mo pe iru eni gbogbo ti nbe ni kini ni awa fola ti gbogbo yin be lohun ko lo fun la se yori amen ko lo wa wola ti won gbogbo eni kokan wa ti damu ba ko lo mo sa yo wa ko nu damu amen tori awa la won eyan ba ama pa won eyan damu gbogbo eyan ti ona te yan fi mo pe awon eyan damu la mo pe awon eyan damu nilu inisin sugbon ani so ju be lo tori isa fo se lu sugbon olorun so wa ma talaka ama ya ti nje talaka epa pe ibere igbesi aye wa taraka ni awa nbe disin na o kan je pe an tin ro nje je nisin di ere ya futa koko olowo wala bi aki ya sin yi bo e bere si ma ke lati ni lo be ba ti gbogbo je ba ti se e ke la ro e ke la le all e ri o ba mo yi o ta to ni ni daruko eyan iwo sa ma ke ta lo fe mo ti o fe ti e olorun lo mo won si mo daruko eyan lai lai mo sankale e daleri mo daru mo poruko enikan sankale leri ota lo ta je olorun na se pele ota eni to agibali agibi yai president ya won ode ini sadura fe pe olorun ju de fun gbogbo awon ota wa anabi fun ara re olorun ni waradal lawla zina kafaru bi kaydi lam yana olorun ni fun ara olorun gbo lo olu fisi fun awon ti won so ti ora pe olorun ni ori oni je ti won olorun so be olorun ni anabi mi la so be si وراد الله الذين كفروا بغيظه لم ينالوا خيرا وكفى الله للمؤمن القتال وقال الله قويا عزيزا ايرو ايماني كاتا كيني اما داروكو ايان سي غوغو نتا با سي اما سي بيلي ايان بي اني كبا وا باي ikanti se wa ti pe ta so fun yin nigba ijoba babangida emi ti ngo ban ni ti jogoru ne ba si ranse wa o akaba ko petition pe emi ni mo sadura fun pe ko gba ijoba njoba yi pe mi la fa ti won wa ba awa de won gbe letter de won la lati Ikoyi awon NDSC o ni emi na si ni won pe awon emi na ni woni ti n ba se n bo eni ko gboro ba n ba n wa bo ni ahun yi ko le se eni ko ba mi wa n wo ribi ti mo wo eni wa ni wo ma wo le supe n wo ri pe mi la ba debe o latago mẹsan aro ni won n lo ni won n bo e ama ti won n wi naba ni àwọn ni mo mọ àwọn èèyàn ńlẹ yìí pé àwọn èèyàn ńlá lẹ wọn ni mo mọ wọn mo ní irú àwọn àwo wọn ní irú àwọn àwo ni mo mọ mo ní báyìí pé tí èèyàn ńlá ni èèyàn ńlá méjì náà mo mọ wọn ta ni mo ní babangida àti ẹkọ ẹmẹ wọn ní láyé yìí nǹkan mo ní kò sí èèyàn mọ. Wọ́n wá inú ẹ̀wẹ̀ ọjọ́ mẹ́wàá mo lò pẹ̀lú wọn dédé tí mo mọ̀ wọ́n wá ní mo padà wá rí wọ́n wá ní
won ni jo ti yene ogboru emi mo fun won ni time e gbowo fun ni ke se adua mo ni ogboru mo se mo lorin ni ogboru mo ni bo la dugo won won ni in foro yi sere mo ni emi ogboru ko yen ri ni to ba ko mo lo ba ko je pe oloko afa abi kini kan ni lorin mo ma sugbon ogboru ibi tin lo ni pe leyin to wa dijo mejo sigba yen oni won se mo se wa ranti awon ti won wa ba mi ti won ni ene kan se nti o da se nti o da fa won a fe kin ba nsa si leri a fe koku ti mo so fun pe ah won ipa yen ni ase awon ni won ran se wa ngba yen pe ah ibi won ipa yen bi oro lo yo mi o oro ojo mewa nu awe muni ileri elo muni a ibi yi a ko pe won be lohun fun adura re o gba won ni gbe pini sugbon bi o ba ku mi ma lo bo mi bi won ba payan eni to pa emi re oni ku lara re a miji ni won wa boya na won gbe ti won ti organize to bu pa re ni ngba to ba wi muni e ma muni e wa ase won tape ase won record oro yen won se wa lo si kanu won lo ba se ku rabiu se ku rabiu ni ah won wallahi kiryani won lo si bauchi won se wa lo si kaula ah se tuya ni se abdullahi ni pe ko gbara ra o pe kilode won ni ah bi enikan ba nbe ni odo mode te won so pe bayi ni o wa nu won emi o si mo Allahu Akbar Allahu Akbar o fi wa do di won dodo oga won jo won ni ki won ki ma daru ko re wa mo wa wole oh what is it oni I want to be like you money you cannot oni why money be like me money is impossible oni je mo mo to fi be oni investigation yi o ra won ti extend die lo awon lo si gba awon lo si gbo oni gbo won so ru kankan na oni nto wa banu je to fi ni won gboro pari case lo ni pe ohun wa so loju omo ohun pe baba bayi olomo ba so pe ohun hate ohun pe baba de pe wa si won fa ni nkan ta won lo to se e wa lele kan competition atiya atomo o ruba da o data na mo soro si ke se yo ba o e ka me la fe de ke mama awon ero mo to titi wa ni titi dale nu awe yen oni nkan kan gbodo wa sugbon kini mo be ni mo se mi o ronu gbo ti mo pe kini kan o pada gasi promotion lodo olon ni alhamdulillah rabbil alamin ema senti o dale ri eda sugbe ele defend yara yi ele ti o ni kankan o nfi beware of judges si season one o fa gasi oju ona o lo fi security ti be I got to woju ogun ti woju nkan ti o gbeje ti o ku security ti esu oni mo fun yiyan security ti le sako mo je ni mo fun yiyan sugbon mo je mu ni pe gboro se nti o da si yan eni ba fe se si yin e je ko ma se a malaika won ma so fun lalike ama won ni nanu awliya o ku fi le yetu dunya o fi le ahira a malaika lalike ama lo to wa ri won so mo pe gbogbo wa to wa le to nje a pelu e ni malaika o so be fo ma ri janna nanu awliya o ku fi le ayati dunya wa fi le ahira tori be wala ku fi amata si ya fusukun ya matadaun gbogbo da ba fe de ma je nusulami ke ma ronu ka ko ma de ke ma je ke ma mulai bere ni oni nusula ini je pe esokale si aya foriji
kujubela ila ila kale ngabodo feza wazaka leda kanale jo ala morena allahumma la ilaha illa anta